Marku orí Kokanla. Nígbà tí wọ́n sì súnmọ́ etí Jerúsálẹ́mù létí Bẹ́tfágè àti Bẹ́tánì ní òkè Ólífì, ó rán méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín. Lójú kan náà bí ẹ̀yin ti ń wọ inú rẹ̀ lọ, ẹ̀yin yóò sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú kí ẹ sì fà á wá. Bí ẹnikẹ́ni bá sì wí fún yín pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí, ẹ wí pé, Olúwa ní í fi ṣe. Lójú kan náà yóò sì rán wá síhìn yìí. Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n. Wọ́n rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tí a so ní ẹnu ọ̀nà lóde ní ìta gbangba, wọ́n sì tú. Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ sì wí fún wọn pé, kí ni ẹ̀yin ń ṣe tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ nì? Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn. Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Wọ́n sì fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn rẹ̀. Òun sì jókòó lórí rẹ̀. Àwọn púpọ̀ sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà, àti àwọn mìíràn ṣẹ́ ẹ̀ka igi, wọ́n sì fún wọn sí ọ̀nà. Àti àwọn tí ń lọ níwájú àti àwọn tí ń bọ̀ lẹ́yìn ń kígbe wípé, Hòsánà! Olùbùkún ni ẹni tí ó ń bọ̀ wá ní orúkọ Olúwa. Olùbùkún ni ìjọba tí ń bọ̀ wá, ìjọba Dáfídì bàbá wa. Hòsánà lókè ọ̀run. Jésù sì wọ Jerúsálẹ́mù àti tẹ́ḿpìlì. Nígbà tí ó sì wo ohun gbogbo yíká, alẹ́ sà ti lẹ́ tán, ó sì jáde lọ sí Bẹ́tánì pẹ̀lú àwọn 12. Ní ọjọ́ kejì, nígbà tí wọ́n ti Bẹ́tánì jáde, ebi sì ń pa á. Ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan ní òkèèrè tí ó ní ewé. Ó wá bí bóyá òun lè rí ohun kan lórí rẹ̀. Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò tíì tó. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ẹnikẹ́ni má ṣe jẹ èso lórí rẹ̀ mọ́ títí láé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù. Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ. Ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì tarí tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Kò sì jẹ́ kẹ́nikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì. Ó sì ń kọ́ni, ó ń wí fún wọn pé, a kò ti kọ̀wé rẹ̀ pé, ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè ni a ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò àwọn ọlọ́ṣà. Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́. Wọ́n sì ń wá ọ̀nà bí wọ́n ó ti ṣe pa á run, nítorí wọ́n bẹ̀rù rẹ̀, nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀. Nígbà tí alẹ́ bá sì lẹ́, á jáde kúrò ní ìlú. Bí wọ́n sì ti ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Pétérù sì wá rántí, ó wí fún un pé, Rábì, wò ó bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ti gbẹ. Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣídìí, kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nígbà tí ẹ̀yin bá sì dúró ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá dáríjì, bàbá yín tí ń bẹ ní ọ̀run kì yóò sì dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Wọ́n sì tún wá sí Jerúsálẹ́mù. Bí ó sì ti ń rìn kiri ní tẹ́ḿpìlì, àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn àgbààgbà tọ̀ wá. Wọ́n sì wí fún un pé, àṣẹ wo ni o fi ń ṣe nǹkan wọ̀nyí? Ta ni ó sì fún ọ ní àṣẹ yìí láti máa ṣe nǹkan wọ̀nyí? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, èmi yóò bi yín léèrè ọ̀rọ̀ kan,
kí ẹ sì dá mi lóhùn, èmi yóò sì sọ fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí. Baptísímù Jòhánù láti ọ̀run wá ni tàbí láti ọ̀dọ̀ ènìyàn? Ẹ dá mi lóhùn. Wọ́n sì bá ara wọn gbèrò. Wọ́n wí pé, bí àwa bá wí pé láti ọ̀run wá ni, òun yóò wí pé, èé ha ti ṣe tí ẹ̀yin kò fi gbà á gbọ́? Ṣùgbọ́n bí àwa bá wí pé láti ọ̀dọ̀ ènìyàn, wọ́n bẹ̀rù àwọn ènìyàn, nítorí gbogbo ènìyàn ka Jòhánù sí wòlíì ní tòótọ́. Wọ́n sì dáhùn wí fún Jésù pé, àwa kò mọ̀. Jésù sì dáhùn wí fún wọn pé, èmi kì yóò sì wí fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí.